gbàdé ike fún. Àfọláṣadé ọmọ Bákàrẹ́ Dáyà Tèmítọ́pẹ́ ọmọ Adéyọmọye o. Mo níná bá ṣe rẹ́gí. Aráyé gbọ́ o. Àfọláṣadé ló lọ lọ́kọ lóde tó ní. Ojú mi rò wá o. Ọmọ gbàgí fẹ́ dájà wọn níta ògbólú. Bóògùn ò bá rọ ogun ro bàbá òun yá rẹ̀. Bóògùn ò bá rọ ogun ro ẹ̀gbọ́n òun àbúrò rẹ̀. Bóògùn ò bá rọ ojú ro àwọn ọ̀rẹ́ rẹ̀. Ogun ro ẹ̀gbọ́n rẹ̀. Olúwa tóbi o. Olúwa tóbi ló pè mí. Ó ní ọmọ lọ́la o. Ṣé o ní wọ́n bá mi kí àbúrò mi Àfọláṣadé àti Tèmítọ́pẹ́ kú oríire òní? Aláyé gbọ́ o. Tèmítọ́pẹ́ dà láyà nílé lóde tó ní. Àlùbẹ́lẹ́gà náà mo ní ẹ̀yà lọ sí mẹ́dọ̀. Fọláṣadé di aya Tèmítọ́pẹ́. Aláṣẹ dànù mo ní ẹ̀ lọ ṣàgbéjẹ́ mọ́ owó o. Àfọláṣadé o. Mo ní o ti jáwé olùyèrè. Olùyèrè kọ́ mọ òye lọ́wọ́ rẹ̀. Mo rí lọ mọ̀mọ́ mẹ́wàá lọ. Rántí pé ilé ọkọ ilé ẹ̀kọ́. Rántí pé ọkọ ló lówó orí àyà. Ọmọ wọn nílùú Ọ̀gbàgì máa gbọ́ bí mo ti kó kí láwọn bàbá ti rẹ̀. Ọmọ wa ọmọ ẹkùn ọmọ òtí o ọmọ agbọ́gbọ́mọjà ọmọ kùlùkùlù ọba ara gàìgàì onísàlíbẹ̀ òjò apá ọmọ alárẹ̀ Ọ̀gbàgì ọmọ òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ọ̀ṣọ́kọ Èkìtì ṣọkọ àkókò ṣàkókò ríboríbo Tèmítọ́pẹ́ ọmọ Adéyọmọye ire lónìí o orí rẹ̀ àfire rántí pé egun ìhà rẹ̀ ni àsìkò yín tó dùn yín Ọlọ́run ọba oníjó dojúrú ẹ ò ní pìtàn pẹ́ sí lójú kí a rí lẹ́sẹ̀ àwọn tó nílẹ̀ yìí ìtẹ́ ògbólú nílé bàbá tó bí ọlọ́mọ Àfọláṣadé o ṣùgbọ́n bí mo ti kó kílé ọkọ rẹ̀ kò jẹ́ kí tí kò rí o ọ̀nà fún ògbégun ẹja ọmọ olúgbòògùn fàyọ àkèrè lúgbòògùn amẹnutó ẹja ọ̀kan lúgbòògùn àrìnlá ọ̀kan lúgbòògùn àrìntaṣọ yọyọyọ òbèrè lúgbòògùn mẹ́rin ìpàkìtì ẹ̀yìn rẹ̀ ọmọ olódò ọjà amọ̀ni fọ́nránfọ́nrán àdàbàlúkọ̀sì gbà lórí igi lódò ọjà àpùpà ọ̀dẹ̀gàn onímọ̀ títà libẹ̀ òtògùn ìfọ́n àrìmọ̀ títà libẹ̀ òpòdì àgọ́fà gbogbo mo ní kùkù lọ́mú gbòógì làdàbàlúkọ̀sì bá fò lọ mo ní orí yìí ò ní burú torí orí adìyẹ ò ní burú kó fẹ̀yìn rẹ̀ yé dúdú mo ní ire lónìí o orí yìí àfìrè pẹ́pẹ́pẹ́ láṣà àwọn tó nílẹ̀ yóò ọmọ lọ́lá mo ní mo fẹ́ dánú dúró náà o èmi lọ́mọ gbàgbà yóò kórè yàlú èmi lọ́mọ gbàgbà lùgèrè bí ọ̀tá.